resolution mo kàn fi continue pé mo really believe nǹkan tó ń jẹ́ resolution ṣebí nǹkan Yorùbá máa ní ìpinnu ọdún tuntun gbogbo ìgbà náà ni ọdún tuntun gbogbo ìgbà náà gbogbo ojúmọ́ tí a bá ń jí náà ni ẹ gbọ́dọ̀ máa ní nǹkan ọ̀tun tó yẹ kó ṣe ibi tó bá kù sí tó ń ṣe fẹ́ tún máa ṣe lọ àbí nǹkan tó bá tún yẹ kó ṣe so ojoojúmọ́ náà ni ẹ gbọ́dọ̀ máa ní resolution tí a bá dé lálẹ́ tó bá sùn a rò pé kí ni mo ṣe lẹ́nìí ẹni mélòó mo ṣe ìrànlọ́wọ́ fún èwo ni mo ṣe fúnra mi èwo ló jẹ́ bẹ́ẹ̀ so mi ṣe dáadáa tó bá dọ̀la màá tún ṣe lọ so mo kò ní resolution ti dàbí orin ó ti dàbí continuous thing tí àwọn èèyàn máa ń dọ́gbọ́n sásá bẹ́ẹ̀ láti wá máa sọ pé èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ojoojúmọ́ ni èèyàn gbọ́dọ̀ wá resolution. Mo believe the resolution. Mo believe pé I can do whatsoever I want to do at any time. Mo lè stop láti máa ṣe nǹkan tí mo bá fẹ́ ṣe. Ó depend lórí ìfẹ́ tó bá fún mi ní during the year. Okay, but okay, bí ẹyẹ tí mo ná lórí ọtí ti pọ̀ jù. Okay, I want to stop it. So kò ń ṣe pé bí a New Year resolution ti gbà tí bá àwọn máa ń pè New Year resolution nípa àwọn fẹ́ máa ṣe nǹkan báyìí but as time goes on wọ́n tún máa padà lọ máa ṣe kìíní ẹ̀ but so me o I don't believe in New Year resolution. I believe in continuity. I can do what I want to do at any time. I can stop whatsoever I think that is an habit and I don't like at any moment. Nǹkan tí mo fẹ́ ṣe lọ́dún yìí tó wù mí àti ṣe mo fẹ́ dá oko tó pọ̀ gan. Mo fẹ́ padà sóko kí n dá oko ẹ̀gẹ́ cassava tó pọ̀ gan. Mo discover pé Nàìjíríà máa ń waste owó tó pọ̀ lórí importation of food. So a ní láti wo nǹkan tó yẹ ká ṣe lè lórí nìkọ̀ọ̀kan individual opinion. So nǹkan tó wù mí tí mo fẹ́ ṣe nìyẹn tí mo rẹ̀ ti go into. Èròǹgbà rere náà la fẹ́ nínú ọdún tuntun. Gbogbo ohun rere tí a rí parí lọ́dún tó kọjá kí Ọlọ́run kó mú ìtẹ̀síwájú ohun rere wá fún wa nínú ọdún yìí. Ká kọ́lé, ká ṣègbéyàwó, ká ṣe ohun rere, ká gbé ohun rere ṣe nínú ọdún tuntun, ká láyọ̀, ká lẹ́mìí gígùn àti àlàáfíà. Gbogbo nǹkan tó ti sọnù, nǹkan rere tó ti sọnù kí Ọlọ́run dá padà fún wa. Àdúrà wa nìyẹn nínú ọdún tuntun.